Celestial Church of Christ is a unique church. It's the last book that will cleanse the world. It's a church that was descended from above, and everything done in Celestial Church is spiritually directed. On this mountain, Celestial Church of Christ Elisha Parish, we have a head shepherd who is divinely imposed on us. He is highly gifted. We call him the Nostradamus of our time. In fact, Celestial Church of Christ Elisha Parish is a unique parish, and anybody who comes here will say it differently. We tell the truth, we do what is obtainable in the Bible, and we do not deceive ourselves. If you're a member of Celestial Church of Christ, you have to adhere to the rules and tenets of the church and behave according to what is in the Bible. Celestial Church is unique. I pray that on this 70th anniversary, Celestial Church of Christ will blossom. All our shepherds will come together under one leadership, and the Celestial Church of Christ will move forward and will go from bound to bound. Tó ń ṣe nínú ìjọ mímọ́. Mo fi wákàtí ìkọrin ní ti ìjọ mímọ́ pé bàbá àwa dúpẹ́ o, àwa gbóṣùbà fún ọ, sára rẹ̀ rèé, àyíká ọ̀tún, àyíká òsì, ogun táyé ń gbé tì ní, ogun tèṣù ń gbé tì ní. Ọlọ́run ni kò jẹ́ kó borí ẹni láyé. Ọlọ́run ni kò jẹ́ kó borí ẹni láyé. Mo gbé Ọlọ́run ga tó tu ọkọ̀ ìjọ mímọ́ títí dé 70 years yìí, fún àwọn tó ń lò, fún àwọn ohun tí agbára tó ti ṣe nínú ìjọ káàkiri nínú ayé tèmi pàápàá, pàtàkì jùlọ pàápàá nínú ìjọ Elisha Parish ní abúlé Ìrókò. Ọlọ́run ń dábìrà, Ọlọ́run ń ṣe nǹkan àrà, ó ń ṣe ìyanu. Bó ṣẹ̀ṣẹ̀ dìgbà tá a bá gbé ètò kalẹ̀ fún yín, ẹnikẹ́ni tó bá ti dáṣẹ̀ wọnú ìjọ yìí kò sí ní lọ́nàkọnà nínú àrà Ọlọ́run, ó máa ń dábìrà nínú ayé àwọn ènìyàn. Nítorí ìdí èyí, a gbé Ọlọ́run ga, ọba tó ṣe kó yẹ kó ṣeé ṣe fún ìjọ Celestial láti papọ̀ láti ṣàjọyọ̀ ọdún 70 nínú ìjọ mímọ́. A gbé ga, a bẹ̀ Ọlọ́run síwájú àṣáájú sí kó má ṣe dá iṣẹ́ owó agbára ẹ̀ dúró. Wòlíì Marcus Tibetan, a kí wọn pé wọ́n kó àjọ̀dún, àti gbogbo olùṣọ́ àgùntàn tó ń ṣe ìfẹ́ Ọlọ́run ní ìjọ mímọ́, àti gbogbo àwọn aṣáájú tó ti yàn tẹ́lẹ̀, àtàwọn tó tún bọ̀ wá lò, kó má ṣe dáwọ́ iṣẹ́ agbára dúró nínú ayé wọn. Àmín. fún 70 years birthday èyí tí a dá ìjọ mímọ́ kalẹ̀ bó ṣojú ẹ̀mí mi. Mo sì dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn aṣíwájú wa pátá nínú ìṣẹ̀lẹ̀. Bẹ́ẹ̀ mo dúpẹ́ lọ́wọ́ Prophet MKO Marcus Tibetan fún àwọn iṣẹ́ takuntakun tó ń ṣe nínú ìjọ mímọ́. Mo gbà ní àdúrà pé gbogbo bó ṣe ń gbìyànjú láti fọ ìjọ mímọ́ mọ́ ní orúkọ Jésù, ọ̀run yóò fún lágbára láti lè ṣiṣẹ́ náà débi èrè. Gbogbo àwa tí a sì jẹ́ ọmọ ìjọ mímọ́ náà, ẹ̀mí tí a máa lè fi ṣe ìfẹ́ Ọlọ́run tá a fi máa gbadé ìgbádé ògo, ọ̀run yóò gbé orí kọ̀ọ̀kan wa. Nígbà tí ìjọ ìbá máa pé 100 years 150 years, wọn ò ní fi ẹnikẹ́ni nínú wa ṣe àwátì. Yo,
nítorí pé Celestial Church of Christ a pé 70 ọdún à ń ṣe àjọyọ̀ àjọ̀dún 70 ọdún lọ́wọ́lọ́wọ́. Mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kí Ọlọ́run kó mú wa ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí àwọn olùṣọ́ àgùntàn t'Olúwa ń lò káàkiri jákèjádò àgbáyé. Mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí gbogbo Celestial Church of Christ nílùú òkè òkun àti nílùú Nàìjíríà. Ọpẹ́ ni fọ́lọ́run lórí wọn, nítorí pé ìjọ yìí ayé Ọlọ́run ò jẹ́ kó dàrú. Ọ̀pọ̀lọpọ̀ òjò ló ti rọ̀ tí ilẹ̀ ti fà mu, ọ̀pọ̀ ìjì ló dẹ̀ ti jà. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ìjì ayé kò gbé wa lọ. Àti pàápàá lórí ìjọ yìí Celestial Church of Christ Elisha Parish, àti lórí olùṣọ́ àgùntàn ìjọ yìí Prophet MK Otibetan. A dúpẹ́ pé Ọlọ́run ń bá wọn ṣiṣẹ́. Mo wá gbà ládùúrà wípé àgbélébùú náà tí Ọlọ́run pélé wọn lọ́wọ́ kò ní í ṣẹ́ mọ́ wọn lọ́wọ́. Ayé èṣù ẹ̀ṣẹ̀ kò ní kọ wọ́n lẹ́sẹ̀. Àwa ọmọ ìjọ tí wọ́n ń kó kiri náà a ò ní kọ wọ́n lẹ́sẹ̀, àwọn náà ò ní mú wa ṣìnà. Mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé lórí èmi gangan fúnra ara mi nínú ìjọ yìí, torí ìjọ mímọ́ ó ṣe ọ̀pọ̀lọpọ̀ nínú ayé mi. Èmi tí mo wà ń bì bá ti di ẹni àgbégbè, ṣùgbọ́n nípa oore ọ̀fẹ́ Ọlọ́run nínú ìjọ mímọ́ òun ló gbà mí là. Òun ló sọ pé oore ọ̀fẹ́ rẹ̀ ṣóun ló gbà mí là, oore ọ̀fẹ́ rẹ̀ ṣóun ló wò mí sàn, bí kò bá sì torí ọ̀fẹ́ rẹ̀ ń bá ṣègbé o bàbá. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé tí kò bá sí oore ọ̀fẹ́ Ọlọ́run màá ti ṣègbé. Ọpẹ́ ńlá fún Ọlọ́run. Mo wá gbà ládùúrà wípé kí a ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé, gbogbo ìjọ mímọ́ jákèjádò àti ìlú òyìnbó ni àti Nàìjíríà, k'Ọlọ́run kó mú wa dúró, ẹsẹ̀ wa kó má ṣe yẹ̀. Gbogbo èmi ò gbọ́ tí ẹ̀wọ̀ gbọ́ tèmi, k'Ọlọ́run kó bá wa fi bú. Èmi ní ti Paul, wọ́n ní ti Àpólò, k'Ọlọ́run kó fi bú fún wa. Ẹ̀mí mímọ́ Ọlọ́run tá fi máa ṣàṣeyè, tá fi máa jogún ìyè jogún ògo, k'Ọlọ́run kó fi lé wa lọ́wọ́. Jésù agbára wa. Ọ̀rọ̀ Olúwa fọ́ sí àtòrí ọ̀run wá. Ẹ̀múra kẹ́kọ̀ọ́ ìwé náà, kẹ̀sì rí ohun náà. Ayé yóò lọ sí òpin, òun gbogbo yóò tán. And the life of the prophet in charge, and my prayer for the church at 70 is that the Lord will continue to hear the prayers of our hearts and lead us into a better place in Jesus' name. I'm very happy that this year's anniversary, although it's going to be my very first anniversary, but I'm very glad. The excitement in my heart knows no bound, and I pray also for every member that is just joining, and for all old members as well, that whatever it is that we're going to be using to prosper our lives, that the Lord Almighty will hear our prayers in Jesus' name. Mo sì dúpẹ́ fún èyí tí ń ṣe 70 ọdún ìjọ mímọ́ tó bá mi láyé, tó bá mi láàyè àti àlàáfíà. Mo tún dúpẹ́ lórí ìjọ yìí Celestial Church of Elisha Parish. Mo dúpẹ́ lórí olùṣọ́ àgùntàn ẹni tí Ọlọ́run lò nínú ìjọ yìí. Mo gbàdúrà fún wọn pé ẹ̀mí Ọlọ́run kò ní dágbére fún wọn, ẹ̀mí gígùn àti àlàáfíà ara Olúwa tó fi jogún fún wọn. Èmi gẹ́gẹ́ bí èèyàn kan nínú ìjọ ìbá ti
èmi ò bá ti jẹ́ ní ìgbàgbé ṣùgbọ́n ìjọ mímọ́ ló jẹ́ kí n wà láyé ló jẹ́ kí n wà láàyè síbẹ̀ nítorí náà mo dúpẹ́ lọ́lọ́run pé mo rí ògo ìjọ mímọ́ mo rí àjọ̀dún àádọ́rin ọdún yìí wọ́n gbàdúrà ẹ̀mí ìṣọ̀kan kí ọlọ́run kó fún ìjọ mímọ́ gẹ́gẹ́ bó ṣe sọ ní ìjọ mímọ́ ní òwe ayé mọ́ mo tún dúpẹ́ lọ́lọ́run wípé ó tún jẹ́ kí àárí ìtìṣe àwọn wòlíì tó ní tó jẹ́ akọgun láti pé kí ìjọ mímọ́ lè gbà gẹ́gẹ́ bí prophet Dr. Marcus Tibetan mo gbàdúrà fún ẹ̀mí gígùn àtàrà fún agbára ọlọ́run ìmísí ọlọ́run ọ̀gá ògo yóò túbọ̀ máa bá wọn gbé ìjọ mímọ́ kò ní dàrú ìjọ mímọ́ yóò máa lọ sí òkè gbogbo àwọn olùṣọ́ àgùntàn ìjọ mímọ́ etígbà tí àyà àgbà ṣe olúwa yóò gbé wọn wọ́n ìjọ mímọ́ kò ní bàjẹ́ ìjọ mímọ́ yóò máa tẹ̀síwájú ògo ìjọ náà yóò búyọ gbogbo ìjòyè kankan yóò búyọ gẹ́gẹ́ bí orin tẹ̀mí ọlọ́run ní bàbá kà mí mọ́ wọn kí lè jogún ìyè kà mí mọ́ àwọn tí ọ̀run kì í lè jogún ìyè orí ọ̀fẹ́ rẹ bàbá kó máa bọ́ ọmọ rẹ gbé elia ẹ̀mí olótùnú ọ̀run kò máa ṣàmọ̀nà wa mo gbàdúrà fún ẹ̀mí olùtùnú kó máa ṣàmọ̀nà wa kó máa bọ́ wa gbé nínú ìjọ mímọ́ ní orúkọ Jésù Kristi olúwa àtolùgbàlà wa àmín.